Stick to the frequency that amplifies these voices, stories, and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio, Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening to you and you're welcome to News Around the World on the most listened to radio station, Akojopo 88.7 FM Ibadan. I am Wuraola Yusuf. The headlines: President Tinubu sympathizes with the victims of Adamawa flood and Niger boat accident. Oyo government announces a scheduled movement of Ololu masquerade in Ibadan. Trump touts biggest deal ever made as US and EU sketch trade framework. President Tinubu's wife receives Super Falcons at Villa after historic WAFCON win. And now the details. President Bola Ahmed Tinubu has expressed deep sorrow over the loss of lives and destruction caused by the recent flood in Yola, Adamawa State, and a boat mishap in Goni Village, Niger State. In a statement issued today by a special advisor on information and strategy, Chief Bayo Ononuga, the president conveyed his condolences to the affected families and commended the emergency responders who have been on the front line of rescue efforts. The president described flooding as a global phenomenon driven largely by climate change, but one that local human activities often worsen its impact, and people must not engage in behaviors that compound the effect of natural disasters. President Tinubu also praised the courage and commitment of emergency responders, local divers, volunteers, and community leaders working around the clock in both states, adding that their bravery and selflessness in the face of adversity give hope and demonstrate the strength of a shared humanity. The Inspector General of Police, IG Kayode Egbetokun, today has decorated 28 newly promoted senior officers of the Nigeria Police Force. In a statement issued by the Force Public Relations Officer, ACP Olumiwa Adejobi, the event took place at the Goodluck Jonathan Peacekeeping Hall of Force Headquarters, Abuja. Those decorated include 12 officers elevated from the rank of Commissioner of Police, CP, to Assistant Inspector General of Police, AIG, and 16 officers promoted from Deputy Commissioner of Police, DCP, to CP, which promotions were recently approved by the Police Service Commission following a recommendation by the IGP. In his address, the police boss noted that the promotion exercise was part of a broader warfare initiative under his leadership, which has seen the fastest and the most extensive wave of promotions in the history of the force. He also congratulated the officers and urged them to adopt innovative strategies in discharging their duties. The Oyo State government has announced the scheduled movement of Ibadan-based popular Ololu masquerade across selected areas in Ibadan from Monday 28th of July to Thursday 31st of July 2025. In a statement issued and made available to the media by the Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatunbosun, he explained that the popular Ololu, one of the most significant egungun in Ibadan, is deeply rooted in the city's cultural history, explaining that the popular Ololu is traditionally forbidden to be seen by women, except for women born as triplets who are believed to receive special blessings from the masquerade. The commissioner maintained that, unlike other masquerades, Ololu does not follow a fixed route, as its movement is guided spiritually, adding that some of the notable areas expected to be visited during the procession include Afin Olubadan, Bere, Oje, Idiarere, Gate, Agbeni, Orita Mary, Ọjà Ọba, Ayẹyẹ,
Oroyan, Okiarimo, Agugu, and Remiji, among others. The government, however, appealed to residents of Ibadan, especially women, to remain mindful of the cultural significance of this festival and to cooperate with the local authorities and community leaders during the movement of the masquerade, while appreciating the continuous support and understanding of the general public as we celebrate this important aspect of Ibadan's rich cultural heritage. Accessing the internet in Nigeria is getting more expensive as data prices have risen by 50%. Amidst the plan for network coverage and increase in price of data, calls and SMS tariffs, and many internet users are complaining about unstable internet connectivity. What is the impact of data connection of Nigerian consumers and businesses? Akojopo FM News correspondent Ayomikpose Fakoroye reports on network connectivity amidst the increase in cost of data. According to the Nigeria Communications Commission, Nigeria's internet data consumption fell slightly in the month of March 2025. The decline comes as the telecoms operators received regulatory approval to increase data, SMS, and call tariffs by 50%. However, the move has generated widespread criticism from consumers already grappling with the inflation and economic uncertainty. Many Nigerians still lament poor network coverage, slow internet speeds, and frequent service disruptions, leaving consumers frustrated. Speaking with Agidigbo FM, Mix Victoria Ogunleye lamented unstable and slow internet amidst increase in data costs. There is no change in how fast it is. It doesn't help. The fact that we're buying data at a very high cost does not brought any changes to how fast it is at all. Either they are increasing it the more instead of them to work on how fast it is going to work. A civil servant who identified herself as Mommy D explained how her data runs out quickly after the increase in data price. It's running, even if you see, it's running as if it's jitter. You know, jitter is even faster than squirrel. Yeah. So that's it. In fact, I was so baffled. So in fact, it has become so discouraging. In another interview with Agidigbo FM, Ms. Temitope Ayodele urged communication companies to upgrade their network services. I would just tell them to balance it up and make it easy for us that use data on daily basis to be able to afford the data. And again, they should make it fast, because at times when we are working, the data tends to be slow. Even if it's on the high price and we still purchase it, they should still make it fast. Moreover, the soaring costs are not only affecting everyday consumers, but also threatening the livelihood of entrepreneurs in sectors where digital connectivity is essential for growth. While the communication sector is struggling with financial challenges due to the devaluation of Naira and rising operational costs, the price of data must match the service provided. Ayomikpose Fakoroye reporting for Agidigbo FM News. Cooperative societies have long been a cornerstone of Nigeria's socio-economic balance, with roots tracing back to pre-independence times. Traditionally, they were often organized along ethical, occupational, or religious lines, serving as essential tools for economic self-reliance, especially in rural and low-income communities. Recognizing the relevance of cooperatives and the urgent need to modernize them, Nigeria's first digital cooperative, a credit circle, today organized its official launch and media chat. Agidigbo FM correspondent Bowali Akimbode brings the details. A new digital financial platform, Credit Circle, has officially launched in Ibadan today, with the aim of promoting smarter saving habits, business growth, and providing users with easy access to loans. According to the founders, the platform ensures security, ease of use, and customer-friendly terms tailored to both individuals and small businesses. The COO of Credit Circle, Oluwaseyi Nicholas, alongside other ESCOs while unveiling the brand ambassadors, Muyiwa Adegoke, popularly known as Londona Akinola Akanwo Shagbowe, describes Credit Circle as the evolution of tradition to technology cooperative. Structured savings plan with competitive returns up to 30%
delivered through home capital efficiency. I already established that we debug the language of CBN and then maintaining the APR at 7.5. That's the way it is for you. You're going to get really interesting returns on your savings. And also, in terms of when you look at the credit, market, and agree with me one way or another, either deliberately or not deliberately, we're already cutting out, like we're decentralizing. The Oyo State Commissioner for Budget and Economic Planning, Professor Musibao Babatunde, while reassuring attendees about the safety of their funds with Credit Circle, encouraged the public to embrace digital innovations. So we provided the platform, digital platform, which people can actually do a lot of conduct business. So this is one of the opportunities that we can also leverage on that. Currently the state is actually doing very well. Other than the act of business and economic environment. Ambassadors alongside new users in an interview with Agidigbo FM lauded the initiative. I think it is a step forward, especially for the people at the grassroots, and because I grew up in Ibadan and I became what I am today from Ibadan here. So I want my people to be a part of this story. The event held in grand style attracted dignitaries, tech enthusiasts and members of the public eager to learn about the innovative features of the platform. Bowale Akimbode, Agidigbo FM News. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Queen Hamzat Studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. President Donald Trump announced on Sunday that the United States and the European Union reached a framework for a trade deal. He announced a 15% levy on most imports from 27-nation European Union, which includes automobile and pharmaceuticals, after discussion with European Commission President Ursula von der Leyen in Tunbridge, Scotland. Trump stated that the EU has agreed to purchase $750 billion worth of energy from US and also invest $600 billion more in the United States. Syria will hold parliamentary election in September, according to the media release on Sunday by the body tasked with organizing the election process. Mohammed Taha Hamad, chairman of the Higher Committee for People's Assembly elections, said that the election will take place between September 15th and 28th, which will be the first to take place under the country's new authorities after the fall of former President Bashar Assad. 1/3 of the 210 seats will be appointed by the interim president Ahmad al-Shahar, while the rest position will be elected. And that ends the news from Queen Hamzat Studio at Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. And now the exciting world of sports. President Bola Tinubu and the First Lady, Senator Oluremi Tinubu, have received Nigeria's Super Falcons at the presidential villa today, following their record victory at the 2025 Women's Africa Cup of Nations in Morocco on Saturday. The Costa bosses convened the players and coaching crew arrived at the forecourt of the Aso Rock shortly before 4:36 p.m. local time. The Super Falcons, 10-time African champions after their 3-2 comeback over the Atlas Lionesses Morocco, were received by the President Chief of Staff, Femi Gbajabiamila, upon their arrival. Over the past decade, the Super Falcons have won 4 Women's Africa Cup of Nations titles in 2014, 2016, 2018 and 2024, bringing their total to 10. Meanwhile, President Bola Tinubu has announced a cash reward of $100,000 to each Super Falcons players who represented Nigeria at the just concluded 2025 WAFCON tournament in Morocco. In addition, each player will also get a 3-bedroom apartment at a renewed Hope House in the state in Abuja, and they will also be conferred with national awards, receiving an ON, Order of the Officer of the Niger. The 11-member technical crew will get $50,000 each and other benefits accruing to the Super Falcons team. Before we end the news around the world this evening, here are the headlines again. President Tinubu sympathizes with the victims of Adamawa flood and Niger boat accident. Oyo government announces scheduled movement of Ululu masquerade in Ibadan. Trump touts biggest deal ever made as US and EU sketch trade framework. President Tinubu wife receives Super Falcons at Villa
after historic WAFCON win. Láti fi ohunkóhun tó wà létí. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on the Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we finally leave this evening, here is a quick tip. Happiness is when what you think, what you say, and what you do are in harmony. Stay happy always. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Wuraola Yusuf. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Akojopo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Kókókókó lóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ lóhùn akèrègbè. Agidigbo gbayì lọ́wọ́ gbogbo wọn. 88.7 ni ẹ máa gbọ́. Omilẹ̀ títì títì títì. Kílẹ̀ wí ó. Agidigbo ni. 88.7. Agidigbo ni. Ìkànnì títọ́mọdé tàgbà ń fẹ́. Agidigbo ni. Ìròyìn lóríṣiríṣi o. Agidigbo ni. Yẹ́ o yẹ́ o yẹ́ o. Agidigbo ni. Káyọ̀ nàná àwọn ọ̀rọ̀ tó ta kókó. Agidigbo ni. Ẹ bá wa dùdù pọ̀ kájẹ́kù gbajà o. Agidigbo ni. Àwọn ètò èyí tó kọ́ ni lọ́gbọ́n. Agidigbo ni. Adéró tí mò ń kọrin wípé ẹ máa gbọ́ o ẹ máa gbọ́. Lọ́mọdé lágbà ìkànnì yìí ni kẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ o ẹ máa gbọ́. Lọ́mọdé lágbà ìkànnì yìí ni kẹ́ máa gbọ́. Èmi Adéolú Adéròtì ló sọ wípé Àgídìgbò 88.7 FM ni kẹ́ máa gbọ́. Bẹ́ẹ̀ ra lẹ̀ o ẹ lọ borí omi. Bẹ́ẹ̀ ra lẹ̀ o ẹ lọ borí omi o. Ìfọ̀kànbalẹ̀ lẹ̀ ó rà o. Lórí ilé abilẹ̀ tẹ́ bá ra lọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ ra lẹ̀ ẹ lọ borí omi. Àwọn èsè màgòmágó. Bẹ́ẹ̀ ta lẹ̀ o ẹ lọ borí omi. Ní bẹ́ẹ̀ ta lẹ̀ o ẹ lọ borí omi o. Kòkó ń tẹ yìí ní ìtẹ̀fẹ́ ta o. Ilé ni mọ́tò ní abilẹ̀ lẹ́sìn ni o. Bẹ́ẹ̀ ta lẹ̀ ẹ lọ borí omi. Gbogbo wa lájọ ní bẹ́bẹ́ ìsìlámù. Àsàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní yídì géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọ́mọ. Aago 8 ni tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfáà ńláńlá. Ìpàdé di Wednesday ní yídì géètì láago 7 àárọ̀. Ọlọ́run mọ̀jẹ̀ ń gbẹ̀yìn bẹ́ o. Bẹ́bẹ́ Islam ìlàlẹ̀ àmọ́. Àṣẹ bẹ́bẹ́ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹ́bẹ́ ìsìlámù àwọn àgbà tí gòkè lọ. Subhanallah.
Assalamu alaikum o gbogbo mùsùlùmí àtẹ̀yí tẹ́ ẹ máa ń bá wa ṣàdúrà lóru níléeṣẹ́ rédíò Àgídìgbo àdúrà wa ó gbà o èyí tó ti gbà ò ní dàrú gbogbo tí ń jẹ́ tọ́lọ́run gbogbo mọ̀fẹ́ wa lọ́lọ́run ó fẹ́ gbogbo mọ̀kọ̀mọ̀kọ̀ wa lọ́lọ́run ó bá wa kọ̀ àsìkò ti tó báyìí o níléeṣẹ́ rédíò Àgídìgbo gangan a ti ṣètò ààbò àtètò tí ó máradẹ gbogbo ẹ̀yin èèyàn wa tá a bá jọ fẹ́ ṣàdúrà yìí papọ̀ lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí ó ti yá ẹ máa bọ̀ níléeṣẹ́ rédíò Àgídìgbo ní Thursday tó gbẹ̀yìn oṣù last Thursday of the month àdúrà aláṣepọ̀ gbogbo wa pátápátá tá a bá jọ ṣètò lórí rédíò ẹ jẹ́ a jọ ṣètò lójúkojú fojú ríjú ṣàdúrà bẹ́ẹ̀ lọ́wọ́n ọba àlá ọlọ́run a máa wọlá ẹni ó wà lápá ọ̀tún gbàdúrà ẹni ó wà lápá òsì ó ti yá àdúrà aláṣepọ̀ tá a máa ń ṣe níléeṣẹ́ rédíò Àgídìgbo ní gbogbo Thursday tó bá gbẹ̀yìn oṣù ẹ má gbàgbé pé tàjúùdù ni o aago 8 alẹ́ là á bẹ̀rẹ̀ títí dàárọ̀ ọjọ́ kejì gbáko lọ́jọ́ Thursday tí ń bọ̀ yìí níléeṣẹ́ rédíò Àgídìgbo gangan èyí tí ń bọ̀ yìí yóò lágbára pọ̀. aláwàlà kò wá ta ìlà bílà ìrìnàwó. ìròyìn tá a fojú bá ẹ̀yìn ayé yí padà tẹ́kínọ́lọ́jì ti ìgbàyé bó ṣe ń gbáròyìn wá rí bó ṣe ń sọ̀rọ̀ yó 88.7 máa gbé kúrò níbẹ̀ rárá. ìròyìn tá a fojú bá ẹ̀yìn ayé yí padà tẹ́kínọ́lọ́jì ti ìgbàyé bó ṣe ń gbáròyìn wá rí bó ṣe ń sọ̀rọ̀ yó 88.7 máa gbé kúrò níbẹ̀ rárá. ìròyìn tó lẹ́jà ń bá kan wà rí gbọ́ àwàdà tẹ̀fẹ̀ lágídígbò wà ti gbọ́ kọ́kọ́rọ́ alátẹ lágídígbò wà ti gbọ́ ṣókè wà lágídígbò wà ti gbọ́ alábàárò lágídígbò wà ti gbọ́ bó ṣe ń lọ lágídígbò wà ti gbọ́ àìmọye ètò lágídígbò máa lékú 88.7 máa gbé kúrò níbẹ̀ rárá. ìròyìn tá a fojú bá ẹ̀yìn ayé yí padà tẹ́kínọ́lọ́jì ti gbáyé bó ṣe ń gbáròyìn wá rí bó ṣe ń sọ̀rọ̀ yó 88.7 máa gbé kúrò níbẹ̀ rárá. ṣó Àgídìgbo tó ń sọ ìgboro rédíò station tó máa ń gbé wá débẹ̀ ni àwọn àgbààgbà ṣáwọn náà sọ bẹ́ẹ̀ o lówelówe náà ń lùlù Àgídìgbo ọlọ́gbọ́n tó lóye ṣáwọn náà lè fọkàn bá lọ wọ́n ní kọ́kọ́rọ́ alátẹ̀ tó ń hù látẹ́ni owó alátẹ̀ tàlátẹ̀ máa náà ni tẹ̀tẹ̀ pòpò ẹni tí ó yẹ kó jẹ́ ká lọ s'Àgídìgbo tó bá débẹ̀ tó ń gan rí fọ̀rọ̀ ayé ó máa mọ̀ túmọ̀ kálukú tiẹ̀ lára kòkòrò innovator l'Àgídìgbo làwọn ó máa gbọ́. bẹ́ẹ̀ ra lẹ̀ o ẹ lọ borí omi. bẹ́ẹ̀ ra lẹ̀ o ẹ lọ borí omi o ìfọkànbalẹ̀ lẹ̀ ó rà o. lórí ilé abilẹ̀ tẹ́ bá ra lọ́dọ̀ wa o. bẹ́ẹ̀ ra lẹ̀ ẹ lọ borí omi. àwọn ẹsẹ̀ màgòmágó. bẹ́ẹ̀ ta lẹ̀ o ẹ lọ borí omi. ní bẹ́ẹ̀ ta lẹ̀ o ẹ lọ borí omi o. kòkó ń tẹ yìí ní ìtẹ̀fẹ́ ta o. ilé ni mọ́tò ní abilẹ̀ lẹ́sìn ni o. bẹ́ẹ̀ ta lẹ̀ ẹ lọ borí omi. Akojopo 88.7 FM. Àgídìgbo FM 88.7 ògo tó lé téńté. ó ti ń wáyé kò ì wáyé rí ó ti ń ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ rí àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn iléeṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú Àgídìgbo 88.7 FM ohùn aráàlú. Radio station that stays on top of the news all day, every day. We are like no other. First of its kind in Ibadan, constantly on the green, giving you the best of broadcasting 24 hours. Àgídìgbo 88.7 FM, the people's voice.
jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tìgbó tìjù ni ó mọ̀ ìròyìn tó gbalẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bákan nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wa tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Ṣáájú ẹ̀gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n ṣàforígbà níbi ìṣẹ̀lẹ̀ omíyalé ti Àdámáwá àti ìjàmbá ọkọ̀ ojú omi ti ìpínlẹ̀ Niger. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde lílọ bíbọ̀ eégún Olóòlù àti àwọn ibi tí yóò ti jáde nílùú Ìbàdàn. Ààrẹ Trump tún gbé ìgbésẹ̀ àkìmí níbi ilẹ̀ Amẹ́ríkà àti Yúróòpù ti tún ṣàgbékalẹ̀ ìlànà okòwò ọ̀tun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti aya rẹ̀ gbàlejò ikọ̀ Super Falcons fún ti àṣeyọrí wọn níbi ìdíje WAFCON. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti kẹ́dùn lórí ìpapòdà ẹ̀mí àti dúkìá eléyìí tí àjálù èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú ti omíyalé ti Yola nípínlẹ̀ Adamawa àti ti ọkọ̀ eléyìí tí ó dojúdé sínú omi ní abúlé kan tí wọ́n pè ní Gúnní ní ìpínlẹ̀ Niger. Nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde lónìí láti àwọn ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn ohun ààtò Olóyè Báyọ̀ Nànúgà ó ní ààrẹ fi àtẹ̀sọ́wọ́ ìbánikẹ́dùn ọ̀hún ṣọwọ́ sí àwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ kàn tó sì gbé òṣùbà káre fún àwọn ikọ̀ àdóòlà lásìkò ìṣẹ̀lẹ̀ pàjáwìrì fún iṣẹ́ ribiribi eléyìí tí wọ́n ṣe. Ààrẹ ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ omíyalé gẹ́gẹ́ bí eléyìí tí kò sí ibi tí kò ti kí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé látàrí ti àyípadà ojú ọjọ́ àtàwọn nǹkan míì ṣùgbọ́n tó ṣe kìlọ̀kìlọ̀ wípé àwọn ìṣesí àwọn èèyàn ní àwọn ẹsẹ̀ kùkú náà túmọ̀ mú kí nǹkan ọ̀hún kó burú jáì sí tó sì rọ àwọn èèyàn láti dẹ́kun àwọn ìwà eléyìí tó lè mú kí ìṣẹ̀lẹ̀ omíyalé túbọ̀ mọ́ ṣẹlẹ̀ sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá gbé òṣùbà káre fún ẹ̀mí ìjẹ́ akíkanjú àwọn ikọ̀ àdóòlà àti àwọn tí wọ́n ń bẹ ní ẹsẹ̀ kùkú tí wọ́n dìde ìrànwọ́ lásìkò ìgbà tí àjálù ọ̀hún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ méjèèjì tọ́rọ̀ kàn yìí tó sì gbàládùra wípé irúfẹ́ ìjàmbá bẹ́ẹ̀ kò ní ṣe wọn mọ́. Ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun lónìí ẹni wọ́n ti ṣe ìbò ọlá fún tó ń ti ìmúlórísókè sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tó jẹ́ ọ̀gá àgbà nínú wọn àwọn 28 tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí CP Olúmíwà Adéjọbí tó fi léde wọ́n ní ayẹyẹ ọ̀hún ló wáyé ní gbọ̀ngàn Goodluck Jonathan Peacekeeping Hall eléyìí tó ń bẹ ní olú iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá. Àwọn tí wọ́n dá lọ́lá ọ̀hún tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá wọ́n ní wọ́n mú àgbéga bá àwọn tí wọ́n jẹ́ kọmíṣánná ọlọ́pàá bíi 12 láti ipò tí wọ́n wà bọ́ sí amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá tí wọ́n sì mú àgbéga bá àwọn 16 láti ipò igbákejì kọmíṣánná ọlọ́pàá bọ́ sí ipò kọmíṣánná ọlọ́pàá. Wọ́n ní àmúga eléyìí tí wọ́n mú bá wọn lẹ́nu iṣẹ́ yìí iná ló jẹ́ ìbuwọ́lù láti ọ̀dọ̀ àjọ èyí tó ń rí sí ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n ti gba ìbuwọ́lù láti ọ̀dọ̀ ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ọ̀hún wá ṣe àlàyé ọ̀rọ̀ wípé àgbéga eléyìí tí wọ́n mú bá wọn lẹ́nu iṣẹ́ náà ó jẹ́ ara ọ̀nà láti lè jẹ́ kí wọ́n tún fi ìṣèdarí wọn hàn dáadáa sí i kí wọ́n sì ṣàfihàn gbogbo ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ eléyìí tí wọ́n ti ń ṣe bọ̀ látọdún pípẹ́ wá. Ó kí wọn kú oríire tó sì rọ̀ wọ́n wípé kí wọ́n lo ìlànà ọ̀tun lásìkò ìgbà tí wọ́n bá mọ jíṣẹ́ rìn ju wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde gbogbo ètò lílọ bíbọ̀ gbajúgbajà eégún ilẹ̀ Ìbàdàn Olóòlù láti àwọn agbègbè eléyìí tí ó mọ̀ lọ nígboro ìlú Ìbàdàn láàrin ọjọ́ Ajé Monday ọjọ́ 28 oṣù keje sí ọjọ́bọ̀ Thursday ọjọ́ 21 oṣù keje bákan náà. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde sí àwọn oníròyìn lọ́wọ́
láti ọ̀dọ̀ kọmíṣánná fún ọ̀rọ̀ àṣà àti ìgbáyégbádùn afẹ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúbọ̀sún ló ṣe àlàyé ọ̀rọ̀ wípé gbajúgbajà eégún ọ̀hún olóòlù ló jẹ́ ọ̀kan gbòógì àwọn olóòlù eléyìí tí wọ́n jáde nígboro ìlú Ìbàdàn tó sì ń ṣe àfihàn àwọn àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn. Ó ṣàlàyé ọ̀rọ̀ wípé gbajúgbajà olóòlù ọ̀hún iná ni ó jẹ́ èèwọ̀ fún láti fi ojú kan obìnrin pàápàá jùlọ fún àwọn obìnrin eléyìí tí wọ́n bá ń bẹ nígboro àbí tí wọ́n bá jẹ́ ìbẹ̀ta tàbí tí wọ́n jẹ́ àwọn àkàndá lóríṣiríṣi. Kọmíṣánná ọ̀hún ṣe àlàyé ọ̀rọ̀ wípé yàtọ̀ sí àwọn eégún tó kù olóòlù iná ni kò sí àǹfààní kankan nípasẹ̀ pé ibi tí ó tọ̀ àti àwọn ibi tí ó rì sí nítorí pé bí ẹ̀mí bá ti darí rẹ̀ òun náà ni ó mọ rìn. Wọ́n ní ṣùgbọ́n àwọn agbègbè eléyìí tí yóò ti kọjá òun náà ni ààfin Olúbàdàn, Bẹ̀rẹ̀, Òjé, Ìdí Arẹrẹ, Géètì, Àgbéni, Oríta Mẹ́rin, Ọjà Ọba, Ayẹ́yẹ́, Ọ̀rànyàn, Òkè Àrẹ̀mọ, Àgógò àti Ọ̀rẹ́ Méjì tó ti àwọn agbègbè ibòmíì. Ìjọba wa rọ gbogbo àwọn olùgbé ìlú Ìbàdàn pàápàá jùlọ àwọn obìnrin láti rí dájú pé wọ́n tẹ̀lé àṣà àti ìṣẹ̀ṣe eléyìí tó ti wà ńlẹ̀ yìí níbàámu pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ òṣèlétò ààbò tó ń ti àwọn ìṣèdarí lágbègbè náà bí wọ́n ti dìde ṣùgbà wọn lórí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn aráàlú fún ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn gbogbo ìgbà lórí pàtàkì ìṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn eléyìí tí wọ́n bọ̀wọ̀ fún. Níní àǹfààní sí orí ẹ̀rọ ayélujára lórílẹ̀‐èdè Nàìjíríà ń fi gbogbo ọjọ́ wọn gógó sí i níbi owó ìláǹfààní sí ojú òpó dátà bó ti gbówó lórí pẹ̀lú ìdá 50 pẹ̀lú òbítíbitì owó eléyìí tí wọ́n gbélé yìí ọ̀pọ̀ náà ni wọn ò sì tún lè àǹfààní sí àti lè lójú òpó yìí ní bó ti tọ́ àti bó ti yẹ. Kí ni ipa eléyìí tí èyí wá ń kó lórí àwọn ohun tó ń lọ lórílẹ̀‐èdè yìí àti àwọn olókoòwò? Akọ̀ròyìn wa Yọ̀mípọ̀sí Fákúròyè ó ṣàkójọ ìròyìn lórí ẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé. Gẹ́gẹ́ bí àbájáde àkọsílẹ̀ látọwọ́ àjọ tó ń rí sétò ìkànsára ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, dátà lílò lórílẹ̀‐èdè Nàìjíríà ló já wálẹ̀ nínú oṣù kẹta. Eléyìí ló wáyé bí àwọn òṣìṣẹ́ àmójú ẹ̀rọ ìkànsára ẹni ṣe gba ìbuwọ́lù láti fi kún owó dátà, owó àtẹ̀jíṣẹ́ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tó fi mọ́ owó orí ìpè pẹ̀lú ìdá 50. Ìgbésẹ̀ yìí ló ti dá onírúurú awuyewuye sílẹ̀ láàrin àwọn oníbàárà èyí tó ti ń figagbága pẹ̀lú ètò ọrọ̀ ajé tó mẹ́hẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kọminú bí ojú òpó náà ṣe kí ń já gèrè tó sì ń fọnírúurú ẹ̀dùn ọkàn fáwọn oníbàárà. Nínú ìtàkùrọ̀sọ ìkànnì iléeṣẹ́ rédíò Àgídìgbò pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan, wọn kọminú lórí bí ètò ojú òpó náà ṣe mú yanyan tó àti bí iṣẹ́ rẹ̀ ṣe máa ń fà tí èèlò gèrègè pẹ̀lú bí wọ́n ṣe ń fowó kún àwọn ètò náà. Pẹ̀lú wípé à ń ra dátà ní owó tí ó gara, síbẹ̀síbẹ̀ ẹ̀rọ tí ó ń mú sáfíìsì wa kò yára. Mo gbàdúrà wípé àyípadà yóò wà láìpẹ́. Bákan náà ni òṣìṣẹ́ ìjọba kan ṣe àlàyé lórí bí dátà rẹ̀ ṣe máa ń tètè jó tán lẹ́yìn tán ti fowó kún. ọmọ níwọ̀n o tẹ́ ẹ bá gbọ́n tí dátà tó dà pé ọ̀kẹ́rẹ́ kò lè sáré tó chita ṣùgbọ́n ọ̀nà bí bó ṣe ń sa eré tá a fi ń lò tán ó gara. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì pẹ̀lú ẹlòmíì, ó rọ àwọn iléeṣẹ́ ìkànsára ẹni láti mú ètò iṣẹ́ ojú òpó wọn gbèrú sókè sí i. Wọ́n bá wa ṣe ètò ẹ̀ kó lè wà easy fún wa láti máa lò torí ojoojúmọ́ là ń lò níbi iṣẹ́, nínú ilé, níbikíbi tá a bá ti lọ òun la ti ń lò. Wọ́n dẹ̀ jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé tá a bá lò ó máa yára láti máa ṣiṣẹ́. Iṣẹ́ ìlú wọn máa lag behind, wọn máa slow kí gbogbo ẹ̀ lè dán rígí. Àfikún owó lórí àwọn ètò ojú òpó náà ni kì í ṣe pé àwọn oníbàárà nìkan ló ń palára lójoojúmọ́, àmọ́ ó tún ń dúnkokò mọ́ ètò ọrọ̀ ajé àwọn olókòwò lẹ́ka tí lílo ẹ̀rọ ìgbàlódé ti ṣe pàtàkì fún ìlọsíwájú rẹ̀. Bí ẹ̀ka ìkànsára ẹni ṣe ń jìjàgodò lórí ìpèníjà tó ń kojú lẹ́ka ètò ẹ̀náwó látàrí bí owó náírà ṣe já wálẹ̀ lọ́jà àgbáyé tí àwọn owó iṣẹ́ ṣíṣe sì ń gbówó lórí, ó ṣe pàtàkì kí ètò tán bá ń pèsè láwọn ojú òpó náà ṣe rẹ́gí pẹ̀lú iye owó tán ń tà á. Ọláìtàn Alátiṣe ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Àwọn ẹgbẹ́ alájẹṣẹ́kù wọ́n jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ ohun tó ń wa ọkọ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí níbi ìdíje tó ń ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bó la ti ń dókòwò
tó ń ti èyí tó fi hàn wípé ó ti jẹ́ ìṣẹ̀lẹ̀ tó wà ńlẹ̀ láti ọjọ́ pípẹ́ ṣáájú òmìnira lẹ̀ yìí. Láti ìgbà ìwáṣẹ̀ wọn a máa kórajọ láti pa iṣẹ́ tàbí ẹ̀yà kọ̀ọ̀kan láti lè ran ara wọn lọ́wọ́. Akọ̀ròyìn wa Bọ̀wálé Akínbọ̀dé ṣàkójọ ìròyìn lórí pàtàkì àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù tó wà àti mímú ìlànà ìgbàlódé wọnú ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ròyìn ọ̀hún rèé. Ojú òpó ẹ̀náwó ìgbàlódé tuntun kan Credit Circle ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lónìí pẹ̀lú àfojúsùn láti ṣe àgbélárugẹ ìwà ìfowópamọ́ lọ́nà tó túbọ̀ dáa sí i, mímú okòòwò gbòòrò sí i àti fífún àwọn oníbàárà láǹfààní láti túbọ̀ yáwó lọ́nà ìrọ̀rùn. Gẹ́gẹ́ bí àwọn olùdásílẹ̀ rẹ̀ ṣe wí, Credit Circle ni yóò fi ààyè sílẹ̀ fún ààbò tó péye lórí owó wọn, lílò lọ́nà tó rọrùn àti bí àwọn oníbàárà ó ṣe láǹfààní àti ṣe àmúlò ojú òpó ọ̀hún léyìí tí ó bá oníkálukú àti okòòwò mu. Ẹni tí í ṣe adarí ẹ̀ka iṣẹ́ ní Credit Circle, Olúwaṣèyí Nicholas, tó ń ti àwọn aṣojú rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ míì ni wọ́n ṣíṣọ lójú àwọn aṣojú Credit Circle tuntun Múyìwá Adégòkè táwọn èèyàn mọ̀ sí Lọ́ndọ́nà, Akínọlá Àkànwó Ṣẹ́gbẹ́wẹ̀. Bákan náà ni wọ́n ṣe àpèjúwe Credit Circle ọ̀hún gẹ́gẹ́ bí ojú òpó tuntun eléyìí tó ṣe àgbélárugẹ láti ìlànà ìfowópamọ́ tìbílẹ̀ bọ́ sí ìlànà ìfowópamọ́ tìgbàlódé. Kọmíṣánná fọ́rọ̀ àbá ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Músíbà Babátúndé, nígbà tó ń fọwọ́ ìdánilójú sọ̀yà fún gbogbo àwọn èèyàn tó ń bẹ níbi ìjókòó ọ̀hún nípa bí ààbò ṣètò lórí owó wọn pẹ̀lú Credit Circle, ló tún gba àwọn aráàlú níyànjú láti túbọ̀ fààyè gba àyípadà ìgbàlódé. Àwa ẹ̀ ń fẹ́ bá ti kọ́lé lóòkè tó ti káyé mọ́ni ayé ti di dájọ́ bàbá ni ó fà yé nínú abẹ́ ohun kan dáwà ní ìdílé èsì kì í sọ̀rọ̀ owó máa ń bá fẹ́ ìròlé fún àjò gígùn ni tó wà nídìí láti ta àwọn èèyàn ibi tí ọ̀pàdé àwọn èèyàn tó ń bẹ̀ abẹ́ tó bẹ́ẹ̀ mi rí àwọn àmọ́ mi ò ní tí wọlé ọkọ̀ dájú ìfọ̀tún nàìjíríà ló dẹ̀ ní ọ̀pá yẹn. Ètò ọ̀hún tí wọ́n ṣe lára ọ̀tọ̀ òun làwọn gbajúmọ̀ àtàwọn lókọlókì ló péjú pésẹ̀ sí, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ èèkàn lẹ́ka ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé àtàwọn aráàlú tí wọ́n ń pòǹgbẹ látún ti mọ ohun tuntun èyí tí Credit Circle gbédè. Títílayọ̀ Àkàndé ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbò FM. Ní báyìí ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa lẹ́ka iléeṣẹ́ rédíò wa Àgídìgbò FM tìlú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ti ṣèlànà ìdókòwò tó kúnná pẹ̀lú European Union ní àná ọjọ́ Àìkú. Ààrẹ Donald Trump ti gbé gbèǹdéke ìdá 15 lé owó orí ọjà bíi ọkọ̀ ayọ́kẹ́lẹ́, egbòogi fún ìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léyìí tó bá ń ti ilẹ̀ Yúróòpù wọ ilẹ̀ Amẹ́ríkà. Ààrẹ sọ èyí jáde ní kété tó bẹ́ẹ̀ni tó jẹ́ ààrẹ fún àjọ European Union Ursula von der Leyen sọ̀rọ̀ tán ní ilẹ̀ Scotland. Ààrẹ fi kún ọ̀rọ̀ rẹ̀ pé orílẹ̀-èdè Europe ti gbà láti ra èròjà agbára fún iná mọ̀nàmọ́ná bíi bílíọ̀nù $750 tí wọ́n sì tún pinnu láti dókòwò tó tó $600. Ààrẹ ní gbogbo orílẹ̀-èdè Europe tó bá ti dókòwò pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà ni wọn yóò jàǹfààní owó orí ọjà lọ́fẹ̀ẹ́. Ilé ìgbìmọ̀ asòfin ti orílẹ̀-èdè Syria yóò gbé ètò ìdìbò kalẹ̀ nínú oṣù kẹsàn-án. Ìkéde yìí wáyé lánàá ọjọ́ Àìkú. Ẹni tó jẹ́ alága fún ìgbìmọ̀ tó pọ̀jù nílé asòfin Mohammed Taha Al-Mahad ní ètò ìdìbò ọ̀hún yóò wáyé ní ọjọ́ 15 sí 20 oṣù kẹsàn-án. Èyí ni yóò jẹ́ ìdìbò àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n yọ ààrẹ àná Bashar Assad kúrò nínú oṣù kejìlá ọdún tó kọjá. Ìdá 3 nínú 10 ìjókòó ilé asòfin ni ààrẹ fìdíhẹ́ Ahmad al-Sarraj yóò yàn tí ìdìbò yóò sì wáyé lórí èyí tó kù. Ìròyìn kò ní jù báyìí lọ láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Fúnmilọ́lá Ọ̀dẹ́gbẹ̀sán lóníròyìn yín. Ẹ káàbọ̀ padà. Lẹ́ka eré ìdárayá, ààrẹ orílẹ̀-èdè yìí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti aya rẹ̀ Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu wọ́n gbàlejò àwọn ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ obìnrin ti orílẹ̀-èdè yìí Super Falcons nílẹ̀gbẹ́ ààrẹ lónìí lẹ́yìn
eléyìí tí ó ní ṣe pẹ̀lú ti àṣeyọrí wọn níbi ìdíje ife ilẹ̀ adúláwọ̀ àwọn obìnrin ní Morocco lọ́jọ́ àbámẹ́ta tó kọjá. Ọkọ̀ bọ́ọ̀sì bọ̀gìnì tó kó àwọn agbábọ́ọ̀lù ọ̀hún dé ó balẹ̀ ní nǹkan bí ọwọ́ aago 4 àbọ̀ ìrọ̀lẹ́. Àwọn ikọ̀ Super Falcons wọ́n ti gba ife náà fún ìgbà 10 báyìí. Olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà ló gba àlejò wọn ní kété tí wọ́n dé. Nínú ìpè orí fọ́nrán pẹ̀lú wọn èyí tí ààrẹ ṣe sí wọn lálẹ́ ọjọ́ àbámẹ́ta tó kọjá náà, ó gbé òṣùbà káre fún Rasheedat Ajibade àti gbogbo àwọn agbábọ́ọ̀lù ọ̀hún lápapọ̀. Láti bí ọdún 10 báyìí, ìgbà kẹrin rèé tí àwọn agbábọ́ọ̀lù náà yóò ta ayọ̀ láti gba ife àwọn obìnrin ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2014, 2016, 2018 àti ti ọdún 2024 eléyìí tó jẹ́ ti ọdún yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà yìí tó sì mú àpapọ̀ rẹ̀ jẹ́ 10. Láfikún, ààrẹ tún ti kéde $1,100 ẹ̀bùn owó fún àwọn tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù ikọ̀ Super Falcons èyí tí wọ́n ṣojú orílẹ̀-èdè yìí níbi ìdíje WAFCON. Yàtọ̀ sí èyí, ìkọ̀ọ̀kan àwọn agbábọ́ọ̀lù ọ̀hún yóò tún gba yàrá olójúlé 3 alákọ̀ọ́papọ̀ fún ẹnì kọ̀ọ̀kan àti àmì ẹ̀yẹ ìfidánilọ́lá. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tàlẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n ṣàforígbà níbi ìṣẹ̀lẹ̀ omíyalé ti Adamawa àti ìjàmbá ọkọ̀ ojú omi ti ìpínlẹ̀ Niger. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde lílọ bíbọ̀ eégún Olóòlù àti àwọn ibi tí yóò ti jáde nílùú Ìbàdàn. Ààrẹ Trump tún gbé ìgbésẹ̀ akínmí níbi ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Yúróòpù ti tún ṣàgbékalẹ̀ ìlànà okòwò ọ̀tun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti aya rẹ̀ gbàlejò ikọ̀ àwọn Super Falcons fún ti àṣeyọrí wọn níbi ìdíje WAFCON. Ọ̀rọ̀ àmọ̀ràn wa talẹ́ òní, ìdùnnú tó ga jù ní tí ohun tí èèyàn bá ń rò tó ń sọ àti èyí tó ń ṣe sìn papọ̀ sójú kan. Ó pín àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti ilé-iṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù ti dọ́là fún àkọ́tún ìròyìn Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn àníṣúra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni, ẹ jìnnà sí i. Ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jóun aráàlú ó gbọ́dọ̀ jẹ́ òdodo.